torí tí bá ti délé òròyìn ohun ìfàṣẹ. èyí ni àkásílẹ̀ ìgbé ayé ìran ọmọ Yorùbá síwájú kí àwọn òyìnbó aláwọ̀ funfun ó tó kó wọn lẹ́rú àti bí ìgbé ayé wọn tún ṣe rí lẹ́yìn ìkónilẹ́rú. ìrìn àjò àrèmábọ̀, the journey of no return. mo ti di kí n bá délé òròyìn ohun ìfàṣẹ. ìran Yorùbá síwájú òkòwò ẹrú, Transatlantic Slave Trade. Ọmọ Yorùbá ilé ti yá o, àsìkò tó láti. ìran Yorùbá jẹ́ ẹ̀yà tó tóbi jù ó sì gbayì jùlọ nínú ẹ̀yà àwọn adúláwọ̀ tí a mọ̀ sí Áfíríkà. eléyìí ò ṣẹ̀yìn ohun àlùmọ́nì tí Elédùà fi jíǹkí wọn pẹ̀lú àṣà, ìṣe, ẹ̀sìn àti iṣẹ́ ọnà èyí tí wọ́n yàn láàyò. bẹ́ẹ̀ ọ̀nà tí wọ́n ń gbà láti ṣe ìṣàkóso ìlú tí à ń pè ní governance kò lẹ́gbẹ́ torí kò sí rẹ̀ káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀ lásìkò náà, léyìí tó ṣokùnfà ṣíṣe ètò ọrọ̀ ajé ìyẹn commerce tó múnádóko. síwájú kí òkòwò ẹrú tó bẹ̀rẹ̀, ìran Yorùbá ní nǹkan márùn-ún àbí kí ní ọ̀nà márùn-ún tí wọ́n ń gbà láti ṣe ìṣàkóso ìlú àti ọrọ̀ ajé èyí tí ó mú wọn tayọ káàkiri àgbáyé. àkọ́kọ́, ancient city states, àwọn ìlú ìṣẹ̀ǹbáyé. àwọn òyìnbó tó ṣe ìrìn àjò wá sí agbègbè West Africa tí ìran Yorùbá jẹ́ ọ̀kan nínú rẹ̀, ní ìran Yorùbá ti lajú nípa ṣíṣe àkóso ìlú lákòókò yìí, léyìí tí wọ́n pín sí ìlú ìṣẹ̀ǹbáyé méjì tá a mọ̀ sí Ilẹ̀ Ifẹ̀ àti Ọ̀yọ́mèsì. Ilẹ̀ Ifẹ̀ jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé èyí tí gbogbo ọmọ kaaro ojiire ti tàn káàkiri gbogbo àgbáńlá ayé lónìí. Ilẹ̀ Ifẹ̀ ló ń ṣàkóso gbogbo ìṣẹ̀ǹbáyé èyí tí Olódùmarè fún ìran Yorùbá bíi àṣà, ìṣe, ẹ̀sìn, agbára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ Ifẹ̀ òun ni orírun gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbi tí gbogbo àwọn irúnmọlẹ̀ àti àwọn òrìṣà èyí tí a mọ̀ sí ancestors ti rọ̀ wá ni a fi ń pè ní Ilẹ̀ Ifẹ̀, ilẹ̀ tó fẹ̀ níbi tí ojúmọ́ ti ń gbé mọ́ wá. Ọ̀yọ́mèsì ni wọ́n ti ń ṣàkóso gbogbo ètò ìṣèlú èyí tí a mọ̀ sí governance àti ètò ọrọ̀ ajé èyí tí a mọ̀ sí commerce. lákòókò tá a wí yìí, kò sí ìlú náà káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀ tó létò ìṣèlú àti ọrọ̀ ajé bíi ti ìran Yorùbá. ẹ̀ẹ̀kejì, artistic legacy, iṣẹ́ ọnà. lákòókò tá a wí yìí, ọ̀gá ni ìran Yorùbá jẹ́ nínú ká ṣiṣẹ́ ọnà bíi ère gbígbẹ́, ká fi amọ̀ dárà, ká fi irin rọ ohun tó wuni, ìyẹn iṣẹ́ àgbẹ̀dẹ. iṣẹ́ ọnà yìí pẹ̀lú gbogbo àràmì ìrírí tí wọ́n fi gbẹ́ ló ń ṣe àfihàn bí ìgbàgbọ́ ìran ọmọ kaaro ojiire ṣe lágbára tó nínú Olódùmarè tó fún wọn ní agbára àti òkè wá látara àwọn irúnmọlẹ̀ tí wọ́n ṣàlàyé agbára ẹni tí wọ́n ń pè ní olú ọ̀run tí a mọ̀ sí Ọlọ́run. oríṣi nǹkan mèremère ni ìran Yorùbá ń fi iṣẹ́ ọnà yìí dá lára kí àwọn òyìnbó tó wá láti kó wọn lẹ́rú. ẹ̀ẹ̀kẹta, religion and spirituality, ẹ̀sìn àti ìmọ̀ ẹ̀mí. ìran Yorùbá lákòókò yìí títí di òní ni Olódùmarè fún ní agbára èyí tí a mọ̀ sí ìmọ̀ ẹ̀mí, spirituality. ìmọ̀ ẹ̀mí yìí ni wọ́n fi ń bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ohun gbogbo tí wọ́n bá fẹ́, gẹ́gẹ́ bí àwọn irúnmọlẹ̀ àti àwọn òrìṣà ṣe fi kọ́ wọn. kò sí ọmọ kaaro ojiire kan tí ó mú irúnmọlẹ̀ àbí òrìṣà ní Ọlọ́run. níṣẹ́ ni wọ́n máa ń ṣe àyẹ́sí fún àwọn irúnmọlẹ̀ yìí látara ipa takuntakun tí wọ́n kó nínú ìgbésí ayé ọmọ kaaro ojiire. nínú àwọn irúnmọlẹ̀ yìí ni Odùduwà, Ọbàtálá,
Ọ̀rúnmìlà, Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́, Ògún, Ṣàngó, Ọya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, lẹ́yìn tí a mọ̀ ṣàlàyé fúnra wa bí a ti ń tẹ̀síwájú lórí àkọsílẹ̀ yìí. Olódùmarè ọ̀kan ṣoṣo ní gbogbo ìran Yorùbá ń jọ́sìn fún. Ẹ̀kẹrin, governance and social structure, ètò ìṣèlú. Kí okòwò ẹrú tó bẹ̀rẹ̀, ìran Yorùbá ní ètò ìṣàkóso ìlú tó múnádóko tí kò sí irú ẹ̀ níbikíbi, tí olú-ìlú ìṣàkóso ìṣèlú náà sì jẹ́ ìlú Ọ̀yọ́mèsì. Àgbékalẹ̀ ètò ipò tá a mọ̀ sí structure tó dúró déédéé tí kálukú sì mọ ipò tó dì mú àti ibi tí agbára wọn mọ̀. Àwọn ipò yìí ló bẹ̀rẹ̀ látòrí ipò ọba aládé tó ṣàkóso gbogbo ilẹ̀ pátá pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn baálẹ̀ káàkiri àwọn ìletò. Lẹ́yìn èyí ló kan àwọn olóyè ìlú, àwọn onílẹ̀, àwọn àgbẹ̀, àwọn oníṣòwò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí kálukú sì ń ṣe ojúṣe wọn bó ti tọ́ àti bó ti yẹ. Ẹlẹ́ẹ̀karùn-ún, economic prosperity, ọrọ̀ ajé tó múnádóko. Síwájú kí okòwò ẹrú tó bẹ̀rẹ̀, kí wọ́n tó kó àwọn baba ńlá wa lẹ́rú, gbogbo ọrọ̀ ajé ló ń lọ ní ìrọwọ́rọsẹ̀. Ohun àmúṣọrọ̀ ajé ilẹ̀ kaaro ojiire ní iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ọnà àti aṣọ híhun. Ìletò sí ìletò ní kálukú tí ń ṣọrọ̀ ajé wọn pẹ̀lú ìfọkànbalẹ̀, bíi kátà kòkó, obì, iṣu, epo pupa, ẹ̀gẹ́, àwọn aṣọ aláràǹbarà bíi òfì, sáyán, kíjìpá, àdìrẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn iṣẹ́ ọnà lọ́lọ́kọ̀ òjọ̀kan náà ò gbẹ́yìn. Kódà àwọn ará ìlú òkè ọya àti orílẹ̀-èdè mìíràn a máa wá sí àwọn ìletò káàkiri ilẹ̀ Yorùbá láti wá nájà rajà, ká lè mọ bí ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá ṣe gbòòrò sí kí wọ́n tó bẹ̀rẹ̀ okòwò ẹrú. Nǹkan márùn-ún yìí ló ṣe àfihàn wípé ìran Yorùbá jẹ́ ìran tó wà nínú ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú síwájú kí wọn ó tó kó wọn lẹ́rú. Ọ̀pọ̀ àwọn nǹkan wọ̀nyí ni àwọn òyìnbó aláwọ̀ funfun rí tó jọ wọ́n lójú wípé ṣé àwọn ìran kan tún wà tó ní ohun àlùmọ́ọ́nì àti ìfọ̀kànbalẹ̀ tó báyìí. Ẹ tẹ̀lé mi ká lọ nínú ìpele kejì ìrìn àjò àrèmábọ̀, the journey of no return. Ó ní kí n má gbọ́ kìlọ̀ kí n dẹ̀ má ṣe bẹ̀rù, ṣé bí wọ́n ṣá ti rúbọ ó dẹ̀ ti rúbọ dèṣù.